Julé laye ati lorun olohun ku lomo mi loju yi o ja 13 million naira just like that omi to koro ki le n wi mi o ba yin wi Ororo. Ororo. Ki lo nje be? Ani ki lo nje be? Daddy Kemi, e ma ma je ki blood pressure yin ko tun go okay. Eh? Ati e dupe lowo Olorun. O ti wa le bayi. Abere 1390 ni. Bayi, e ma je ko tun go okay mo. E ba mi pe Johnson. Johnson. Clever by Johnson, so. Milba. Hey, Joe. Eba mi pe. Oda eba mi pe lo we. Eni ko fun yin ni number Shadi. Shadi kopa obirin to wa lo fisi wa. Ki lo wa laarin ati papa. Hello, mommy. Hello, Mr. Johnson. Ah, Joma, I'm not being no ma. What's your name, Rupi? Cause the problem, I'm not worry. Hey, Joe. Nje e mo number obirin copper to nje Shade yen. Daddy Kemi fe ba soro. Shade? Mi o mo number e ma. Just 3 days to our wedding lo get number yen. And o de so pe ton ba ti se personal parade fawon ton
oun o pada wa office wa mo so mi o ko mi o ro pe yan kan mo number e boya ile ba wa get at all cost se mo bi to ngbe ibi to ngbe tele mo somewhere around Bashorun ni sha ile ba wa lo sibe. All right ma, yes ma. So daddy Kemi, kilo wa laarin ati Shade Copper? Ya Kemi. Ekason. Ah, Ekason sir. Ejo Lady Copper kan ni mo bere mi yi. Shade, Shade Ayola. Now Mrs. Oladimiji. Oh, eya. Ku gbe bi mo. Leyin wedding e, o ti move lo sodo oko e. He, ile oko e. Ile oko yen gan ejo. Nje mo be. Oh no. Ah. Iya, o de fe o feju e fun mi ni jeta ni passing out parade o bo mi o le duro gba nitori e mo ona temi jin Abuja ni mo pada si so mi le ro pe mi ni address e. Doesn't mean pe ko si copper kokan around to ni address Shade lo anombere Shade ni abo mo ile oko e ni. Oh iya ah o de mese obo temi o fi gbogbo ara ko bi ara sifa ma to se pe lo ni le mi pada si o so pe side oluyo le yen ni. Okay o da yan po fun mi number e se e se gan. Okay oni welcome. Ah. Ki lo sele? Ah. En number yo pe. Ah. Ewo. Mama me wa ni. Iya. Na yen pe the 11th number yen ni mi ranti ko. Ah, mo wa show of the first 10 digits. Ah. Iya. Ki le ma se bayi. Sorry. Oh, eh ranti gba number na pe ni. Et toi, fou mini, bien, mignon, c'est wa ou l'autre joyeux. On compte encore si nous bépa ni mou, ni mou store. Oh! Eya. Sorry. Eshi gani. Ok. Thank you very much. Moudoupe, eshi gani. Madabo. Ah! Wobi. Ah! Ivocha! Ah! Chebi moutiman sa fou ekolo donye. Bawo leyan se ma fun eni number mewa to ni mo asko ah olodo lomo lati olodo asko ori bo se yi e pele kini mo won. Ah, praise God. 129 is not she ni o se de eh Johnson mo gbo oni number mewa lomo birin yen ri fun e be ni sir. Omo birin yen so pe number to gbeyin lohun ona ti ko ngba ti Shade n fun ni gbogbo awon number yen eh ko soro ko soro wa bere si ni pe number to gbeyin yen wa ma fi orisirisi number si wa be latori 0 1 2 3 titi o ma fi de 9 ngba ta ba fi ma waste iseju mewa sa ikan nu aja si sa oga ke ba ma wo pa second bi ni le mi fun ra mi wa o ton bere si ni pe ja be latori 5 Blue 5. Hello? Shade? Oye Shade? Ama oye na Shade? Abu Shade? Hello? Shade? Mi e se Shade?
mi e se sade wrong number lo pe eh sade mi sade mo pe mo ko number yi wrong number ni eh o da emi ba suggest pe boya ka bere lati won eh o da be o da be Hello. Ejo se sade niyan. Eh Benny. Ejo ta lo soro. Sade Ola di meji. Ejo hold on. Oga sade ni. Sade ni. Hello Sade. How are you? How oga. Bawo le se mo number mi? Eh, se mo se mo number, mo mo na ni. Mo mo na ni. Ejo ma fe ri e. Benny, all gently. Koko, omo wa, omo ekun. Mami, ane mama peni lo omo ekun mo. Omo Jesu ki nso omo ekun. Ah, ngo. Si awa ni mo ki omo ni. O de ma peni lo omo kini. Omo kini. Omo kini bi bawo. Omo kini e ya Juda. Ah, hey, hold on. Oh, my God, you're a Judah. Me like kissing your mommy. Hold on, come. We could jump better. Show me who came me. I bought it for the washing machine. Rara, although auntie, but Baba is not lower. You don't know she was. Auntie, if you go away, Mora. Baba is not going to tell you no more. I love you. I don't want to come back here. But I think we want to just for a bit of a cocoa for me, no. You let me want to come back. Adenike nko ko lo ba mi wa nkan ti ma je Adenike Ora Adenike ka tenu adake ni o O ti lo gbawe kan lodo re lataro ati ri di sin iri kun ri ti fe pata Adenike je o wa te gbe Aderoti mi ah ati gba ti won ti ti school won la won mekeji o ti je ki ni sin bye bye roti mi fun ra e ko gbe bi mo odo re ko jo se ta America de lo ngbe se pe ade roti mi o gbe le mo e ti mo so bayi o ti to se kan ti o ti gbe le mo eh alo won su mi iwo gan fun re o mo pe mi nikan lo ku le igba ti baba yin ti fi wa sile igba to aye ki iwo atoko e ke ran mi lowo o le wa phone ele fe gba ise ranse ni igberiko ibo ti e ni be o mo le ti lo si se eh ilu kan ton je ororo ni ororo nbo ni e wa mi o mo be ose to nbo ni baba kemi fe lo sibe lati mo ibe o da na yo fi kemi nikan na ni igba te wa nbadan e kokan la ri yin lesa sugbon ba ma je ba lo si bi ko ko se ti ma tun bi mo ka mami e ma so ko da be e yi o ke so ro ekun adura la ma gba fun won ko di gba temi atoko mi ta ba wa joko ka joko ti eyin ati won ki won to le gboran si wa lenu adura la ma tin won na ma se mi ah o to yin mo ri nta o ko ojo meta adebike omo ba ah o to jo meta bawo mi mi enko ah mami fejo yin sun mi iwo ati aderoti mi won ni irinkunrin le wa fi nsaye bayi mami ha anti mi e ma da mami lohun nitori pe omo school wa kan wa yawe lowo mi mo de lo gba wo mi pada mami ti ma nse wa bi omode ju o da na a ma so later ngbo nbo ni aderoti mi gbe Odo re won kan to se di lati lo ibo ni. Oda, lo ba mi wa nkan ti ma nje. To ba se tan, emi ati e a jo lo sibi to n gbe. Ah, aunty mi. Ile a ti se ko to di gba yen. Bo je lo ounje fun yin na. Mo
ti so fun e o ti to bi ose kan to ti dodo mi ah okay okay mo tu sele okay let me come straight eh o fe ki ajijo wa po at the same time pa wa po yen gbe lo ma to ma dun to wa bi kini but Jerry okun la message now and so what ha churi ni yanki obin atobin won jo ma fe ra won likewise okun meji emi na ti ma gbo paru nkan yin gba ti mo wa school but me o believe sha but since je pe o ti sonsin yi well emi na flow ma na abi o fe fe mi abi oh rote I love you oh oh ha ha adi roti ni anti mi ha ha abomination Odemi, kuro wa wo le wi. Ha. Yeah. Ha. Iwo ta bi nile oni gbagbo. Lo wuru wa bayi. Ha. Arakunrin. Ki loruko ti enu? Jor, Jor. Ha. Jeremiah abi? Yo, yo, yo. Ha. So ile oni gbagbo lati bi wo na. Ah. Ye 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 ye. People are more bit ever. There is states. But Connie will do holiday. Definitely. I won't be. One more Uruwa Palakala to one won't be. I will put Uruku Pata Pata no one. She immediately will be able to say, oh no, this is your fear, Luani. Ha! Oh, what's your Lua? To feel proud, did you look on? So don't matter, Gomora. Only Rawale. Back on, no, no romance, chapter 1. Verse 26 to 28. O so fun wa wipe gbogbo nkan bayi nkan elebi ni ife ku fi ara ha o ya mo fe keka ke lo ka ke lo ka ke ri gbogbo wa buruku te nwu yi ha o ya de roti dide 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 ku bo egbo e pata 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 ha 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 o o ju e mo se ri o ni ra Shit. Olorun o su won wo se adamu o. Elekefa la je nje tan ikashora. Ase bi shora o ko lo jawo. Ika ko ni ka o rere lo ye ka se. Iya mi. Ah. Bola jade. A dupe. Yo kare. Yo da fun o. Bo ni. Ilu burukun lu yi. Iwo na gbo bo ko re se ri ni. Orun oro. Yo ba ni ba ba peran. Ayo tororo so to ni. Iwaka. Tembelekun. Aso. Inu lu yi lo pin si. Koda. Itan ti e so fun a pe baba nla wa to telu ido iyawo re atako bi omo re nle se tutu lori kilu omo ba tumo lori so wa ri ko si okun kan ninu ilu to na ni iyawo re be si ni ko so bi to le ri bayi to gbe le oko lataro dale ri emi gan bi mo se wa ba ti sa lo amo ibo la wa fe lo kosi so ri omo yi iya re ti so mo temi o nikan lo ku mi ku nnu kun le mejo tele du afisi ke mi tori oro ilu ororo omo la yo le eni omo ba sin lo bimo wo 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 nkan so oro omo kunrin to nwo o pari eko ifafiti re nlo ni ko won wale ko wa yo fun obi re lati gba na bo ti danu ko le lo mo to ba si wo ilu yi were ti nbe nbe ta ba ni akale ni eje o le logun le gbeje ah
were po tin be nu lui awon omo lui na si ti mo Eko Ibadan nlo ka luku fori pamo si won e wale tori e ma jajara moto to be gbe wa ko wa mi mo o awa mo re lo wa hun Jesus ilu ororo o ko ni ro ni mama e se gan ni ara nkan ti olohun fi ran wa wa sinu ilu ni a fe mu irere Jesu Christ wa ni Jesu fe wa se itusile fun ilu yi o fe jaide o fe tuide o si fe se iwosan ya laro se o si sori gbogbo nkan to wi hun o wa joye na wi be o wa joye ai ta lo nje o wa joye o nge su bi ti ai na ni ngo wa lui ogun odun nlolo ngba ta won aje o pa gbogbo omo re je tan nlo ka sa re lo ka ngara re to ku on lui ngba ta gburo re kan yin oni ile sa bi ile sa ni lo wa ile sa o wa joye kasan o e seun o e jo sir alagba owa joye ni mo bere owa joye lati bo lati ilu ororo ni mo ti wa bere won alagba owa joye won o gbe yin mo Eko ni an gbe nisin Eko be ni e jo sir nje mo adugbo ibi ti won gbe leko Kodaju amọ mo gbọ pe adugbo Ketu ni an gbe nisin Ketu wo be sa se Ketu ikusi ni abi Ketu alapere abi wo sa eyun nkan le mi o wa le so o amọ te ba de Ketu eyin ebere won e se gan sa a se won te sa Gan sir, I say won te sir. Eh, alagba, e dakun eyin da, e wa. Eh, e dakun e mo binu o, yes sir. Eh, alagba wa joye te nwi. Se te ba ri e dan mo. Ah, rara sir, emi ati won ti pade ri. Rara sir, mi o mo won. E dakun alagba e mo pe bere mi po o. Yes sir. E dakun. En tan wi gan ti o si te fi fe ri ah e se sa sere mi ti en wi sa iranse olorun ni mi laipe mo ni ore ofe lati lo sise iranse kan ni ilu ti mo daruko lekan ilu ororo ngba ti mo wa debe won wa daruko alagba wa joye kan ngba ti mo wa se wadi na daruko eniye fun mi so ma wo pe mo ni awon ibere kan ti mo fe bi lowo alagba wa joye yen fe lo sise olorun ni ilu ororo ah beni sa beni sa ai emi lalagba o wajo ye te bere ah eyin ni sa e ma bo wajo ko ah e sa yes sa ope ni ni so lagba mo wa kini owo lona ni ato ni gba baba ma je oro mo ni sa Oh,
Hello? Kemi. How are you? Mommy! Hey, guess what? Mommy, Yanu ti shele. Yanu, kilo shele. Mommy, ani moti, moti win scholarship. Scholarship for foundation. Mommy. Believe. By this time next month, I'm in London. London was my mama's sorrow. I'm so happy, mommy. I'm so happy. London. Thank you, Jesus. Mudupe. Hold on. My dear, I want no one be. That was sorrow. Hold on. Hello, okay, okay. Daddy, mama, London, Shebe, got you at the mommy, the jump pop one, to fi koto wa si Ibadan. Mommy, daddy, you rara, kin shebe, toto, kin shebe. Big mommy, lo ba form ye. In fact, me, see, I believe. All the process, everything, and everything there will work out fine. Daddy, I'm just so happy. I'm so happy, okay? Loro kan sha iwo ati iwo na lo dara po mo awon omo egbon mi to wa in London. Abi o. Anyway, daddy, we bless God for everything. But why ni omo lo London? In lo village. To. Boro le aye se ri niyan. Anyway, ma so ko n bo ni Ibadan. Sha to seko. Awa na awa seko. Awa akoko fi opportunity awa ki big auntie. Ade see her off. O da be. Kele. Kem. Is alright. That's my girl. Okay. Navalo village. Omo lo London. Ugba sha lo bi ni urukọ lati Jesu. Amen. Ki Oluwa ko wa pelu yin. Amen. Ki orun ko sisile fun yin. Amen. Ki Oluwa ko sin yin lo. Amen. Ilu na te nlo. Ki Oluwa ko tele sibe de. Amen. Omi mara na ki Oluwa ko yi pada ko so di adudu. Amen. Ki adunu aye yin ko san sinu aye awon to wa ninu na. Amen. Ki won ri ogun ati ewo Olorun aye won. Amen. Ke se aseyori. Amen. Ke se aseyege. Amen. Ni orukọ Jesu Kristi ro. Amen. Ẹ ṣe gbọ́ ni sá. Òdìdí Olúwa ti gbọ́ àdúrà. Olúwa ti tẹ́lẹ̀ síbẹ̀ dé. Amen. Ẹ ó rí orí ọ̀fẹ́ Ọlọ́run. Amen. Ẹ ṣe gbọ́ sá. Báwo ti ẹ̀ ní ọ̀rọ̀ ti lé náà? Actually, a ti rí ilé kan. A lè ti sanwó ibẹ̀ sílẹ̀. A ti sanwó ọdún méjì sílẹ̀ bẹ́ẹ̀. Owó ọdún méjì? Ní ìlú kékeré yẹn náà, wọ́n tún gbowó ọdún méjì. Rárá sá, actually àwa lákan wò pé ká sanwó ọdún méjì, oṣù mẹ́ta gan-an ni ká san. But àkànṣe àfún wọn lówó ọdún méjì, inú bàbá yẹn gan dùn, bàbá onílé yẹn, torí kò sẹ́ni tó ti ẹ̀ gbénu lé yẹn tẹ́lẹ̀. Àwa láṣẹ tún gbogbo bẹ̀ ṣe, ta péǹtì ẹ̀ ta tún gbogbo bẹ̀ ṣe. O ṣàdúrà fún wa gan-an. Olùwàṣẹ, mo sọ àsọtẹ́lẹ̀ sá wípé kí ó tó tó ọdún méjì, ẹ ó kọ ilé tiyín náà nídùn náà. Amen. Kọ Jésù Kristì. Amen. Báwo ni Kẹ́mi tó lọ sí London gbà ló ń lọ? Ọ̀túnlá ni ó máa travel. So bẹ́ẹ̀ ni a máa sì dé airport lọ́tún láyé. Táwọn ọba rẹ̀ ti kúrò lẹ́kọ̀ọ́. A
padà wá sí Ìbàdàn bí àwa kẹrù wa a máa lọ sí. Àná yóò máa wá ti inú àdúrà. Ìjọba ẹ ṣe gbọ́nsá. Ẹ ṣe gbọ́nsá. Ní orúkọ ìgbìmọ̀ ìjọ, ó fún yín ní owó kékeré 100,000 naira péré. Ẹ máa ṣe gbọ́nsá. Mo lérò wípé nígbà tí ẹ bá dọ̀n, ẹ ó lè fìyẹn kọ́ ṣọ́ọ̀ṣì kékeré kan kú ògo olùwàwá kó lè máa tàn nínú ìlú náà. Ẹ ṣe gbọ́dọ̀ sá. Báwo ni company yìí? Mo ti fà lé kan nínú àwọn ọmọọṣẹ́ mi lọ́wọ́ tó jẹ́ olóòótọ́. Jọ́sìn lorúkọ ẹ̀. So olùwàwá máa handle gbogbo business yìí nígbà tí bá wà lọ. Àá dè máa fún mi ní a máa jábọ̀ fún mi lóòrèkóòrè. Ẹ̀kan kan táyì báwo yìí náà máa yọjú sílé. Wẹ́n tí gbogbo ẹ lọ́gbọ́n dẹ ti fà lé Ọlọ́run lọ́wọ́. Ilé ètò ṣe pàtàkì jù náà lẹ ti ṣe yẹn. Olúwa Olódùmarè yóò dúró tì. Ṣùgbọ́n báwo ni telephone service lọ? Kò tiẹ̀ sí signal bẹ rárá. Kò sí signal bẹ. Ẹ̀bọ̀ kò sí problems àwa náà máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So bó wá ṣe jẹ́ a máa jẹ́ kẹ́ máa gbọ́ feedback. Mo fẹ́ máa lọ sá. Ẹ bá mi kí àwọn èrò. Àbọ̀ fẹ́ máa tẹ̀lé ọmọ ẹ lọ sí London. No ma. Bẹ́ẹ̀ kí ló wá fẹ́ kún? Tell me, kí ló fẹ́ kún? Mi ò sunkún mọ́. At least àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún náà wà. Ẹ́ kí ló wá fẹ́ kí èmi ṣe? Mi ò sunkún. Àǹtí o yẹ kẹ́ mọ̀ pé kò easy bẹ́ẹ̀ yẹn. Kò easy bẹ́ẹ̀ yẹn. Gbogbo time tó yẹ kí Kẹ́mi wà lọ́dọ̀ wa, ọ̀dọ́ yín ló wà Lẹ́kọ̀ọ́. Ìgbà tó yẹ kó tún wá sí Ìbàdàn kó lè wá dúró tì wá òun ni tó ní London yìí tún dé báyìí ní ìsìn àǹtí kò easy yẹkẹ yìí náà mọ̀ náà. Tí ìyàwó láyé sọ àmọ̀ pé ọkọ ń bojì ẹ̀ mọ́lẹ̀ ni Kẹ́mi wá jẹ́gẹ́ bíi bébì tẹ fẹ́ máa gbẹ́jọ́ come on drive on fún mi jàre láti ọ easy. Ìpè Olúwa kò ní abámọ̀ nínú. Ọpẹ́ ni ní Ṣọlá ọmọ wa ní ìlú ọmọ náà ni. Àtọ́ ni ìgbà bàbá máa jẹ́. Òrò ọmọ ní ṣáàbì káyà tí ní iṣẹ́. Dámiláre dá. Dámiláre jáde. Ìlà ti yá o. Kò máa mú kọ́kọ́rọ́ bọ̀. Jamiu. Ọ̀nà ṣẹ̀ṣà là ń lọ. Tó bá ti dé wo road kó fèsì ọ̀nà lẹ́fẹ̀ẹ́. À ń tẹ̀lé ẹ̀bọ̀ lẹ́yìn. Need it.
Thank you, Jesus. Thank you, Lord. Cockerel, I love you. I see you. Edwin, Oluwa. Oro re so ninu we Joshua ori kini ese keta wi pe gbogbo ibi kibi ti ese re ba tele mi o fun o gege bi ohun ini ni oruko Jesu Christi agba ilu yi gege bi ohun ini ni oruko Jesu Olorun iyanu nitori pe niwon gba ti e to je wi pe eyin ni eran wa ni ise buburuko ki yo subu te wa be si ni ajakale arun ko ni sumo odo wa ibi kan ko ni subu te wa oro yin so wi pe ami won yo ma tele awon ti o gbagbo lo won ma le awon emi esu jade won si ma fi ede sisun fo won yo gbe ejo oloro lowo won yo mu ohun oloro ko ni pa won lara won gbe owo le alaisan ara won yo si ya yes lord nitori na oluwa je wa ara re ninu ilu yi se ise ami ati se iyanu lo ebi ki o so wadi imole laarin okunkun ninu ilu yi imole tan okunkun ko si le bori re oluwa tan imole re sinu aye wa gbogbo ohun ti a ba ti de nile aye oluwa ba wa de lorun ani gbogbo ohun ti a ba ti tun nile aye oluwa ba wa tu lorun amen nitori na loni iwo ilu ororo gba itusile kuro ninu ide ayeraye nitori kini oro olorun so wipe emi oluwa jehovah n be lara wa nitori to ti fi ami ororo yan wa lati je otusile fawon de so di pe o pe baba gara epo meje ati ewure dudu meje be ni o pe fun ara mi mo ko be eni eje ta re eje eyi pe na ewure na eni eje ta erin arun eje o pe yo you wa fi han mi pe o wa se tan lati se me gbo loko re ti ku ni be ni baba o ti todun kan abo bayi ton ti ku mo se jade opo na ni ko ipe o si wa o wa burudu na se nkan to ko re je ku mo fe je nbe baba e dapo e mo je abenu lo beun baba e dapo ijo o da nba na ko gara wa ipo re ati ewure re ma ko lo baba ijo e dapo e dapo e dabo e dakun baba ijo so so o ti wa gba pe ki n je nu nkan to ko re je ku owuru oya ki le ma po do loju ko da ni gangan loju ko fi lokan bale oya ja wole ja wole ko ni pe na ja wole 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 ko ba do na wa gba pe ko bi pomo lara ni ka ko ni ka o iya lodi fatimisi mo ma pe eruku yi sa dede so lasan ifin o seyan ma dari hun ki wa lese mi ki mo se gangan e se dede se lasan o mo be ki wa ni mo se ki lo de te iran se si mi Fatumi si okun ile nke si o se mi o o n gbe na wekun mi loju be lo si nkan isu mi niko Fatumi si owo iyalode oro yi abi mi a ki mo se gan e na nbe fun mi ki mo se gan ki lo pa iwo ati omobinrin dudu ra gbodo npapo omobinrin ewo nu omobinrin to ku eran atepo wa sile e laaro yi ko ma lo je pe kini pe kini se ko ye ko beere ko to da wole wa wa o da wa ko nbe o to ba si ko to ba jawo afa imo ki o gan ma kan di ninu yo o si ti di dadan ki la nbe ri ogun gire koja ewe iya lo di
lo anira to ni emi omo aimo ni ah ariwo ola o ti kan bi telataro o na mo po lowo wo ya lo de o mo di jawo mi nbe pata pata loro yin mo di jawo mi ba on so fa won mo egbe yin pe aimo kan mo kan lo se mi o wi pe aya mi di be o di be o di be o di be re ko ja ewe o o di gungire ko ja ewe o o di danu o da mo ti gbo amo me lo ni ti wa ninu eran ati garaye po to gbe wa Oga, ti pa mo nla le meje. Leyin eyin ko wa so sinu omi te iwe. To ba iwe tan bayi. Ara re o ya. Awon aye o yonu si. E seun. O di tun lasi. E se mo dupe o. O. E seun. Wa. O di wa lonu. Bo wa ni se ki mo reti re lale o. Rara o baba. Se gogo gba na wa ni eyin ti npo ju lale anu aro yi nle se yin o baba oda se ka fi pade so la ngba na oda nu omo ti o ni pe ha Esu ni baba e fin sere yi. Ah. Esu, ke fi da joko jeje, ke o de ma fa niru. Won lo gba laye. Kini baba e fi mi pe na? So fun mi, kini o fi mi pe? Ebi won ni. Ah! Emi. Esu gidi ni baba e fin sere. Ah. Wo ago ko mo lu abi ma ti wole ago meji la. Won lo gba laye. Tori ma to ti gba we egbe ilu ko bayi, o ti bere ri kurin. Lodia, a ba mi ninu ile. Oje lo pe emi. Ah! Ki lo fi mi pe na? Ki lo fi mi pe? Ki lo fi mi pe? Ah! Yesu. Iro osi ko lo ma wa gbe kale fun ni si to ba de. Ah. O mo ro design baje. Iwo lo gba laye. Iba to ti we ri e ti gba we gbe nu lo ti. Ah, iwo lo gba fun, iwo lo gba fun. Ba ko mi ta nko. Eyan to fun mi ta le gba pada lo wo e wo. O iwo to se pesi lo se re ti na. Sori. Emi o ti e wa ra e. Ah. Awon temi on wa mi to ba de e ko ma ba gboro e to gbo iyen mi na lo se lo da mo e kilo kilo bo se gan ah to se ta ni binu ah wa ba je se were fun eleni to ro mo pe were lo ba gbele o ah aboro mi o ye mo ko le na ba ta ni mo ko le sori Kini won an welcome wo receiver kini lo se receiver si dada kini lo se receiver o niyan o fi receiver si dada o ni fi receiver si wo call e wo call mi kini mo ti call e wa lo ni virus o ni problem ko computer ah o ma ko ti so fun e iwo go fi ko ni virus leni computer ni virus computer ni virus se nkan to ye ko ma ba mi so ye sha ko to ye ko mo lu abi ma bo aleni sure a ka ro to ti jade sure mo so fun o ti gba we egbelu o ti gba we egbelu wa ba fa na so mi pe owo e ti te kuja o ku baba en to ma bo emi ni mo ma ba ibo wa ko la wu e da ni ma mu nu bi mi o emi kilo kilo ma mu nu bi mi ti pelu e mo so fun e debi ma mu nu bi e iwo lenu oro ah iwo lenu oro ke ti ma mu nu bi e o fo mi leti yes ah e ka bo se ile sha na le ti ra gbe le bayi rara mi ile sha o ilu kan to wa legbe ilu yin ni eh iya to wa ni laarin ilu yen ati ilu yi o they are early believe kene kan pe MTN service o de ilu yen ko de de bi eh okunkun ni ise okunkun ni e ti okunkun ba ti bole patapata ninu ilu kan gbogbo ere aye ilu yen lo ma fo lo se okunkun ni e to le so olorun lo ni ki mu one set mi dani se mo ro tele tele pe ile sha ni mo nlo e wo call mary ototo lo wole eh baba nbari fun layo o call lati london ah
Fun layo temi na ni. Fun layo aburo mi ti ke mi gbe lodo e ni London. Eh? Ah, se pe call wole lati London. Be ni. Ah. E o da kini fun layo wa so. Ya lafia ni ke mi wa. Alafia ni gbogbo won wo. Fun layo so fun mi pe ohun ti ba ke mi rise. O ni wi pe won de ti fun laye lati se part time ni school. To ba tin sise a ma lo si school. Ah. That's good. Praise God. Praise God. Fun layo tun wa jo mi loju o. Abegbo. Fun layo ni pe ki wa ba won sere ni London. Oh. Won ni ke ba won sere ni London. Koda o te ti send owo through Western Union. Money transfer. Bawo ni se ke nlo. Ose meji lo ni ki wa ba won lo. Daddy Kemi, e soro ni. O su si ni lenu ni o tu buyo si. Ise. O ma fi ronu pare. To ba ku ayo ma ni pare. Se tori iwe igbelu to ti ri gba. Auntie Funmi. E wo. Oro ilu ti su emi o. Won ki wa si London ni mo wa si London ni. Odun kefa mi re ni ilu yi. Ise jaman jaman yi na ni mo nse. Ise to luwe tun jajari na ni tun bo yin. Awon to de wa le ni emi ni gbogbo won bojule. Àwọn aráàlú kúkú máa rọ́pò ó máa ń lẹ ẹlẹ́ni lóṣù. Ìfẹ́ ìfẹ́ ṣá máa fi ronú para ẹ̀ jẹ́ kí n san kankan fún ẹ. Ìrònú ò da nǹkan o, àdúrà ni kò túbọ̀ tẹra mọ́. Àdúrà ni ṣé o kúkú mọ̀ gbọ́rọ̀ Ọlọ́run ló sọ wípé àwọn ọmọ kìnnì wa máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa wọn kì yóò ṣe aláìní ohun tí ó dára. Àdúrà ni kò túbọ̀ tẹra mọ́. O máa ní ìdí prayer gidi. Ẹ̀gbọ́n mi mú mi kẹ́mi bọ́ ní London lọ́sẹ̀ tó ń bọ̀ yìí. Ìyàwó pastor ni wọ́n. Bóyá tó bá tẹ̀lé kí ni kọ́ máa fẹ́ lábẹ́rẹ́ káyé o máa rí bákan. Mọ́ mi kẹ́mi bọ̀ ní London next week. Mọ́ mi kẹ́mi bọ̀ ní London lọ́sẹ̀ tó ń bọ̀. Ọ̀daràn, ó máa lè jáwọ́ immigration yẹn. Ife tani ah gas attendant mani won to wa o gas sabo sibi o ma pare ife o ma fi won pare si London ife o so fun pe ti lu o ba wo o je pala si Nigeria o pe ni ni sola gbomo wa kini owo lona ni atoni gba baba ma je oro mo ni shakaya ti o
mom. She's from Nigeria. Oh, she's on a visit. That's very nice. Mom, this please Linda, my colleague. Nice, nice to meet you. Thank you. Ah, mom, inu mi ko just. Hey, what? Ah, inu mi ko. What? Hey, joko mami. Eh? But you dey wait in that the regard is your papa. Oh God. Hey, oluwa se o je ni mo tun ri. Hey, garo garo mami. Then you office one you check me. No ti e ti ri. O ti wo lataro. Ah, oh God. La fi sera la lejo nbi o nitori otutu eyin e ba manage ka la de dile e ma ku take nkan te ba tun pe ah o ga o ah otutu ilu yi o ga eh mo ti ma ro yi emi mo pe bo se ri re sha e ma de patata oh o wa to mora igba melo eh teyin na to le ri ke ti ma ma adjust si ngbo kemi se oyinbo lo ni ibi se yin sha rara o rara Nigeria ni in fact Yoruba ni papa se bore oko ati fun mi ni ah awon mo Nigeria won se bebe ni ilu yi mommy in fact o ni le se nla nla meji to ju eleyi lo ni London ni ah Olorun help awon eyan gan bi bayi o Olorun ma ran wa lowo ami o Jesus thank God in fact Oluwa se mo ati Olorun e karo ma ke n ba wo ni alafia ma so wa ko mo wa ma mommy ni ma eh e karo ma o ah e karo se alafia le ni ma missionary ni mo eh missionary ni mo then ilu ororo ni Nigeria na wa ti daddy mi ti se missionary ilu ororo ni Nigeria mommy mi so ni le la ni o ga mi lo office on toju mi gan ni e dupe lowo e se gan ma o yes ma e karo ma tun ti yin na se abi ma e joko ma ah e se ma Kemi na so nsin pe oruro le tin sise missionary be ni. It is small world o. Ah. Awon ti Nigeria nko. Ja ja won wa. Ah. O le gan ni ilu yen o. Nje mo ko mo ilu yen gangan lemi na. Be ni ma. Ah. Se mo mo ni ore kan nibe. Ore mi yen o ko eku nisin ko ti ju bi odun meje lo. In fact, awon ajebi yen na si apapele ton pa wa yen. O le da omo meta ti ni baya. Ngo ti erun ni se ba mi gan niyan. In fact, sey awon to lo Nigerian sin, ton ba lo ton ma date ma bi o pe bawo le ni yen se ri. O tun bo nburu sin ni. Won ni kaka ko sun lara aya je, o tun fi omo bi obirin ni. Torun na ton ba lo Nigerian mi o kin lo sinu yen rara o. Mi kin lo ma. Bo se npa omode, be ran pa agbalagba. Bo se npa won kukuru be ran pa giga. Erun yen ba mi gan o. Mi o ah mi o lo lu yen mi o le lo si Nigeria kin de lu yen rara. Nigbati imole ba wole okukun ma pora ni. Be ni. Emi ni igbagbo wi pe okukun a pora ni ilu yen patapata. Ami ami. Seri mi mo wa fe be ilebe kan ma. Igba kigba mi fe ke sa seyin rara. Igba kigba te ba ti wa si Nigeria mo fe keyin na wa ke wa darapo mo wa. Ka jo tun imole yin rere si ilu na se ti gbo e je ka jo fowo sowo po lati gbe ise oluwa laruge mo mo pe daju olorun agba ko so ilu yen sugbon nisin te ti wa ilu yen si te tin sise olorun te n ba wa tun ilu yen se bi lati n ba wale emi na ma yanju sibe olorun agba ko so ilu mi a de bi te ba wa ami se ti gbo ah e jo ma te ba tin pada lo e je ki n mo mo fe ran yin sore mi ti mo so yen pelu ekon mi ma ko si problem ko buru ma e se ma I should go, ma'am. Mommy, she's such a nice woman. If I bear it, I'm not being a woman. Thank you.
dé kulé. Ki o se biba? Ki do o se biba ya ma ko ro to fe pa ku. Ki o se biba? Eh, ni fe po ki o fe ku gbogbo yen se. Kini mo fe fi gbogbo introduction to nse fun mi se? Kini mo fe fi se? Ko pa ya introduction. You won't introduce your sim. Se mi se yon kan duro ni mi se, where you exist? De kule iwo. Ifi emi ri last. Bisi, I'm a Michelin Cujo. Mimo, you talk about selling any cocoa meal, Michelin Cujo. Bisi, I'm a Michelin Cujo. Mimo, what does she like? I'm a Michelin Cujo. So bad, Michelin. Mumbai, no way, money, so bad. Kini problem, ego. Kini bo ibo loro po nbo to sele ni bo o je lo pe mi ni o je lo pe mi mo o se lo ba mo to gbe se mo ri e to gbo mo ni se bi ba ni mo agbe mo o duro bi ra ni contract emi ati e ti pari lale o den wo ke ma pa ni o gbo mo o wa pada bo wa ba o de to gbe sinu le bi ba mo fun e lo je mo ra aso si e lorun gbogbo kan mo tu gbowo ile lowo e ibo loro po lo da mi lo ngun lo nbo pada seyin. Ma try mi lale yo. Ki lo nse eru mi re. Ma try mi lale. So ti go so ma try mi lale. Emi embarrass mi ta. Emi embarrass e. Kino embarrass lare. Won emi embarrass e. Ma wo ko lo so are gidi kan ki ma se. Sori. Wo ma to mi ni ga lale yo. Sori je ki so omo lu abi fun e. Omo lu abi ti mo le se fun e ni mo se fun e. Ma to mi ni ga o. Bisi. Ma to mi ni ga o. Bisi emi wa ni. Pada seyin. Bisi emi wa ni. Ma polopa fun eni to ti ye ma polopa fun e ki a kiansin bisi bi ma polopa fun e emi ma ni to ti ye bisi bisi ah ki ma ku lo kan ro be pa ma polopa fun eni o mo pe mi igbadun iwo ton mo pe mi igbadun to ye ah ma polopa fun eni ah wa won le fun ensin bisi bisi ki lo nse e na ah wo contract emi ati e ti pari eh. Contract emi ati e o ti pari omo to gbe lo ma gbodun e bisi o de ah bisi mo jo tutu mu na o de mo sha mo sha mo e da ilu yi mo kon pa mo kon ni ko lati emi ko mo ti raye ti mo be rojo ko ni mo ti raye bisi bisi awon na da bisi awon da ma je rese bi ba mo ti ba rese bi ba ma polopa fun e so ti yi e bisi ninu ojo tutu ma lo. Bisi. Ah, Jesus Christ. We really get it, yeah. Papa, we really get it.